ọ̀tá kan bẹ nínú mi tó jẹ́ pé iṣẹ́ ìparun nìkan ló ní iṣẹ́ ìparun tó sì nìyẹn fún iná mímọ́ tí Jésù dá sínú àyà mi inú òun fẹ́ parun ó fẹ́ pa á kú finfin nínú ìwé Galatia orí 5:17 nítorí tí ara ń ṣe ìfẹ́kùfẹ́ lòdì sí ẹ̀mí àti ẹ̀mí lòdì sí ara àwọn wọ̀nyí sì lòdì sí ara wọn kí ẹ má bàa lè ṣe ohun tí ẹ̀yin fẹ́ nínú mi ni ẹran ara ń gbé ó sì ní ìfẹ́kùfẹ́ tiẹ̀ ìfẹ́kùfẹ́ rẹ̀ dẹ̀ ìṣeré ìṣelòdì ni sí ẹ̀mí mímọ́ nígbàkigbà tí mo bá ṣe tí owó ẹran ara wọ́n pa iná mímọ́ ti ìfẹ́ ọlọ́run wọ́n pa á kú nínú àyà mi nígbàkigbà tí mo bá tẹ̀lé sí ìfẹ́kùfẹ́ ti ara yóò kó iná mímọ́ ti ìfẹ́ ọlọ́run tó ń jò nínú àyà mi yóò kó ní papá mara kò ní jẹ́ kí ó lè jò bí ó ti yẹ kí ó jò tó bẹ́ẹ̀ gẹ́ tí iṣẹ́ rere mi kí ó fi jẹ́ gẹ́gẹ́ bí ọlọ́run ti fẹ́ bí ò bá tiẹ̀ rí iná ọ̀hún pa ó ṣeéṣe kó sọ di tí ó máa jò bẹ́lúbẹ́lú nígbà tí iná mímọ́ ti fi ọlọ́run bá ń jò bẹ́lúbẹ́lú nú àyà èèyàn á máa ṣe rere o èèyàn á máa ṣe rere ṣùgbọ́n iṣẹ́ rere tí èèyàn bá ń ṣe á jẹ́ pẹ̀lú èròǹgbà tó lòdì ìgbà mìíràn èèyàn á máa ṣe pẹ̀lú ìkùnsínú ìgbà mìíràn èèyàn á máa ṣe pẹ̀lú àròyé téèyàn á dẹ̀ máa rojọ́ tí ẹran ara bá wá ṣàṣeyọrí tó bá wá pa iná ìfẹ́ mímọ́ yẹn ká gbàgbé ẹ̀ kò sí ti ń jẹ́ iṣẹ́ rere ní òde èèyàn kàn máa dà bí àbá á máa wuni lọ́pọlọ láti ṣe èèyàn ò ní lè ṣe é èèyàn wa máa fi bíbélì gbé lẹ́sẹ̀ pé ẹ̀mí ń fẹ́ ṣùgbọ́n ṣe àìlera fún ara.